kí lẹ̀ ń kọ́ wọn bẹ́ẹ̀. mò ń kọ́ ẹ̀kọ́ nípa àwọn kòkòrò tí a ò lè fojú rí. bẹ́ẹ̀ ni. àwọn kòkòrò kan wà tá a lè fojú rí. bẹ́ẹ̀ ni wọ́n pọ̀. kòkòrò wà ń bí báyìí tá a rí. jaburata. bá a ṣe ń mí símú yà á mú kòkòrò símú. àwọn tiẹ̀ ń gbénu wa gan. wọ́n ń gbénu wa gan lógúnlọ́gọ̀ tó jẹ́ pé tí wọ́n bá ṣàì gbénu wa yóò kó ìpalára bá ìlera wa. kòkòrò. àfi kán máa gbé bẹ́ẹ̀. torí pé àwọn kòkòrò tó ń ṣàǹfààní wọ́n pọ̀ ju èyí tí kò ṣàǹfààní lọ gẹ́gẹ́ bí adẹ́dàá ṣe dáhùn. wọ́n rìn nínú wa. pẹ̀lú ògo Ọlọ́run. bí aràn. aràn bẹ́ẹ̀ bá yan aràn mọ́gbẹ́ẹ́ rì àwọn kan wà tẹ́ ẹ̀ lè rí rárá pẹ̀lú ojú yín àfi kẹ́ ẹ fi ẹ̀rọ tí a lè fi wo àwọn kòkòrò náà kẹ́ fi wò wọ́n ká tó lè rí wọn. ṣé o gbọ́ yẹn rí? ìyẹn ni pé mo ti mí kòkòrò símú báyìí. bẹ́ẹ̀ni. ṣé a lè máa rí ẹ̀rọ tó fi ń wò yẹn ká máa ríra lórí igbá? wọ́n wà àwọn ẹ̀rọ tó fi ń wò wà. á wà nímú wa báyìí. ṣe mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá wẹjú òun lẹ̀rù ń bà. bẹ́ẹ̀ bá rí wọn jù náà ayé ò fẹ́ sọ̀rọ̀. a máa ṣe báyìí. yóò fẹ́ mọ. eléyìí má wọ mú mi o. ẹ kúkú máa lòsẹ̀mí lọ kí.